Kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more. Thank you. Sọjọ́ bí o, Olúwatóyèsí ọmọ Lóńgẹ́, ọmọ Ẹ̀bùn, ọmọ Clement máa gbóhùn ẹnu tèmi. Bọ́dún bá dé ọlọ́dún ọmọ ọmọdún rẹ̀ lọ́dún àpáta gbọ́rẹ̀ ewì tútù dé mo fẹ́ máa kó lórí rẹ̀ ọmọ. Ọmọ Lóńgẹ́ o, máa wọlé máa rọra ọmọ Clement ọmọ Ẹ̀bùn Olúwa òní lọ́dún rẹ̀. Ìwọ lọmọ Ìkẹ́rẹ́ olókè méjì takọtabo ọmọ òkè rúyọ̀yọ̀ kémi yá àfọ́nà ọmọ òkè parapọ̀ sọ́ra dọ́ta ọmọ olóṣù tọ̀run kẹ́rẹ́ ilẹ̀ o ọmọ ọ̀rọ̀lẹ̀ bàbá òkè ọmọ àbájàmí èyí gbàmí àjàjà fíàfíà alápá fáàrí ńlẹ́ ọmọ ojú kèé bojú lẹ́rù ọmọ ẹkùn ọmọ ẹrù kúlù jí máa wọlé mara bàbá rẹ ló ní máa kí ọ ìyá rẹ ló ní máa kí ọ lágbára lọ́wọ́ Ọlọ́hun ọba òrẹ́ jẹ́ kó dàgbàlagbà kó pẹ́ láyé òrẹ́ jẹ́ kó ṣe ohun tó mọ́ ṣe fún bàbá òrẹ́ jẹ́ kó ṣe ohun tó mọ́ ṣe fún yeye èèyàn tó bá ní kó mọ́ dàgbà ẹni tó bá ní kó mọ́ pẹ́ láyé ẹ̀yà kàlà ni ó mọ sùkú wọn ẹ̀yà àṣà ni ó mọ kéde òbútúárì wọn lágbára lọ́wọ́ bàbá òkè wàá máa lọ re wàá máa bọ̀ re lágbára lọ́wọ́ Ọlọ́hun ọmọ aráyè ò ní fi ọ̀pọ̀ bí lẹ́kún wàá dàgbàlagbà wàá níláárí wàá lówó lọ́wọ́ wàá ṣoríire lágbára lọ́wọ́ Ọlọ́hun ọba mi òkè happy birthday to you na and I wish you long life and prosperity. Bóyin bá ṣe tán o oyin agbára padà sínú kókó ògì fẹ́fẹ́rẹ́ bọ̀jọ̀ bá ṣe tán agbára padà sínú sàárẹ̀ tó kọ́lé sí àpáta ewì mo ṣe tán mo rebi tá a forí mi sọlẹ̀ sí ní lójúmọ́ ti mọ́dé gbogbo ilẹ̀ kílẹ̀. Kindly click like and subscribe to our YouTube channel